Horizon Television. We are everywhere. Our first governor, Ekiti State, Adebayo. Hey,
Thank you.
thought you could go on with Nigeria. Who went the one, not who to the way? Only when I lie, could you go? I'm about to be a sire. I'm gonna be president, not your one you care.
Bami dele, omo kan bi mi kan tutu re ni bi. Bami dele, iwo ira na o la.
sọ̀rọ̀ ẹ bá mi délé. Ọmọ kan bí mi kájútó rẹ̀ ni mí bá mi délé. Ọmọ bí mi rẹ̀ kò ṣe fowó rà bá mi délé. Ọ̀jọ̀nà kú bí mi bó kìgì kìgì bá mi délé. Ọmọ rògbò rọ̀rùn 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 lójọjọ́ bá mi délé. Ọmọ kan bí mi kájútó rẹ̀ ni mí bá mi délé. Wọ́n fẹ́ wọn kọ̀ wá tún fi sẹ́ni jọ bá mi délé. Ṣé ó fẹ́ lẹ́yìn yẹn? Ọmọdé fẹ́ lẹ́yìn yẹ, àwọn ọ̀nàgbà fẹ́ lẹ́yìn yẹ, ọmọléèwé fẹ́ lẹ́yìn yẹ, gbogbo Nàìjíríà ń fẹ́ lẹ́yìn yẹ, kódà ẹ̀mí ọ̀gá fẹ́ lẹ́yìn yẹ, àníyẹ́mí sí wọn fẹ́ lẹ́yìn yẹ. Òbáwọ̀ wáyé ìwọ ò ní bá wọn lọ. Òbáwọ̀ wáyé ìwọ ò ní bá wọn lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ láríwá, ọ̀tọ̀ọ̀tọ̀ láríwá. Ṣèbí ilé ayé, ilé ayé, ilé ayé, ilé àpàdé ara wa. Ìwọ ò bá wọn wáyé. Ìwọ ò ní bá wọn lọ. Ẹ̀yin onímù rẹ̀ bára lè díẹ̀. Yẹ́mi sí. Obi tọ̀wọ̀tọ̀wọ̀ fàyà sílé tọ̀ lórúkọ. Yẹ́mi sí. Mo kíyẹ kíyẹ rogún sóòrùn yé mi sí. Ó jẹ kẹ bẹ̀rẹ̀ ráyé jì yẹ ní. Mọ̀dẹ̀dẹ̀ pò. Àbíjú fámásì tó ràn dókítà lọ́wọ́ lọ́wọ́. Bí kámọ̀ ọwé, kámọ̀ ọwé. Bí kò yẹ ní. Ẹ̀wẹ̀ ló yẹ. Ẹ̀wẹ̀ ló tọ́. Ẹ̀wọ̀ yẹ mi sí ni. Àyà bá wù mí. Àyà sì ní tọ́. Àyà sì ní tọ́. Ètò ẹ̀yẹ mi sí. Ẹ̀mí ọ̀gá. Káyọ̀ má pa ẹ́. Àbí o, àbí ẹsẹ̀. Àròrò ní sí yẹ o. Àbí o. Àbíyẹsẹ̀. Ó ní kúlámọ̀dé. Àbí o, àbíyẹsẹ̀. Ó máa ní ìdàgbàrí yá. Àbí o, àbíyẹsẹ̀. Àwọn ògìrì yẹ. Lórí àjí pátákọ́. Ayé ilé. Ẹ̀wọ̀n gẹ̀lẹ̀ yá yá. Lórí àjí pátákọ́. Ayé ló ó jẹ. Ó ní ìyàwó. Ẹ̀wọ̀n gẹ̀lẹ̀ yá yá. Lórí àjí pátákọ́. Ìgbà tí kòkó ń ṣe ìṣúwẹ̀. Ẹnìkan ò gbọ́. Ìgbà tí kòkó ń ṣe ìṣúwẹ̀. Ẹnìkan ò gbọ́. Lọ́dọ̀ bá ń gbóyán. Ariwo ọta òkè kíkan kárí ayé. Ẹ̀mí ìrọ̀gá ń jayé dada. Àwọn ọ̀tá nàbí mú kiri o. Yẹ́mi sì yí jayé dada. Àwọn ọ̀tá nàbí mú kiri o. Ìwọ sílẹ̀. Wọ́n fẹ́ láti mọ̀ ní Abájọ́. Abájọ́ ló fààyè rárá rẹ̀ sílẹ̀ fún wọn. Yẹ́mi sì fi wọ́n sílẹ̀. Ó tó bá gbé. Ó tó bá gbé. Ó lọ bá. Ọ̀gádìí lè dẹ̀yìn lẹ́yìn yẹn. Ẹ̀bẹ̀ ló bẹ. Ẹ̀bẹ̀ ló bẹ. Wọ́n wo bàbá ṣàánú abiyamọ. Ẹ̀bẹ̀ ló bẹ̀ wá wọ̀, bàbá ṣàánú àbíyàmọ̀. Yẹ́mi sí máa ń dẹ̀jẹ̀ bọ́. Ẹni tí wọ́n ní kò lè máa jábí lábí gbọ́lé aláròrò. Ò bá wọn wáyé. Ìwọ́ ò ní bá wọn lọ. Ò bá wọn wáyé. Ìwọ́ ò ní bá wọn lọ. Ẹ̀mí ọ̀gá. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ṣèyí ilé ayé. Ilé ayé. Ilé ayé. Ilé ayé. Ilé ayé. Ìlà pàdé ara wa. Ẹ̀fà kan mọ́ ọ̀hún mi. Sọ́rí Olúwa. Ẹ̀fà kan mọ́ ọ̀hún mi o. Ọmọ nígbèdè rọ. Ẹ̀fà kan mọ́ ọ̀hún mi. Ẹ̀fì rà kan mọ́ ọ̀hún mi. Sọ́rí Olúwa. Ẹ̀fà kan mọ́ ọ̀hún mi o. Ọmọ nígbèdè rọ. Ẹ̀fà kan mọ́ ọ̀hún mi. Àkàmọ̀ o. Àkàmọ̀ àtàtà. Alákòókò lékun lékun. Abẹ̀yẹ ọ̀rọ̀ pélémọ̀ pélémọ̀. Olólédè ò kára ilé. Àkàmọ̀ o. Àkàmọ̀ ọmọ lóga lóga. Ọmọ Bàtúndé.
Aburo roni toni kokoni toni tine toko Vizude akama Hey hey Jane manon akama Akama roni roni Akama roni toni Kapani manon akama Akama roni toni I want to go.
I'm gonna make it.
Opa, opa,
Oh.
I'm
Yeah.
Thank you.
Ah, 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 ah
oui, même ta collègue. Bon, je suis. Ah, amour de Dieu, amour de Dieu, amour de Dieu. Et je lui dis, amour de Dieu.
Pardon, il y a eu la roue, il y a eu la roue, il y a eu la roue.
Tu peux lui dire, mais
owo daku mabo o wa se te minile owo ra pi baruko iri e mo iri e mo jaye bi ti doctor joke rukaya fesa zama bi alafe sama de Oh,
Best time.
Biological and non-biological. If you find my mom, you found it all. I wish she was alive so I talk to you. What will you miss most about her? I'm her last born. So we have a special relationship. So I miss her every day, everything. Is there any special song she loves singing? Before she die, any special song she loves singing? She loves singing. I'm gonna tell you.
Badi bide, ore bide, badi bide, ore bide, ore bide. Allah banu mini, dede yon mini, olu tanju mini. It's only right that she has children, like she has, that's celebrating her today. They say a fool does not fall to her. When you look at the children that she has, you can tell the kind of person Mama was. She must have been a very hardworking, a very important person, a very accommodative person. You understand? One of those mothers that every child deserves. That's what I can say. Being a mother also, what have you emulated from her? To be accommodating, how about that? To be welcoming, to be amiable, and every child is mine. Every child that comes my way is mine. Professor,
ti mi bo ki ji ki ji e mi o ti ti mi bi ko fa mi ni o lo wa re bi ju professor ti ma professor ni ti o ki ki ji ni o You will not go see, you will not go see.
papa et tout le monde est là. On t'a beaucoup dit, on t'a dit, on t'a dit, Come on, look at my chin,
Prison Television. We are everywhere.